ẹni tó bá sapọ̀ lẹ́ni Sunday Igboho ó rí sọ ọ̀lẹ náà ní ẹ̀yọ ọ̀lẹ náà ní. ẹ gbọ́ sọ̀rọ̀ Sunday Igboho gbogbo ẹ̀ lẹ́wọ̀ onú fọ́nrán yìí irú èèyàn wo Sunday Igboho jẹ́ lọ́dọ̀ tí ẹ̀yin fi sọwọ́ sí comment section ẹ tún wá gbọ́ àwọn àṣírí tó ṣodo lórí ọ̀rọ̀ Sunday Igboho àti Yorùbá Nation gbogbo ẹ̀ lẹ́wọ̀ onú fọ́nrán yìí ẹ like ẹ share kẹ́ subscribe kẹ́ lè gbádùn fọ́nrán mi látàpá bí. ẹ lọ mọ Sunday Igboho sí. kábíyèsí Olódùmarè ara wọn ọmọ mi yìí kọ́ olóyè Sunday Igboho jẹ́ ẹnìkan tó yẹ wípé àkàndá Ọlọ́run ni àkàndá Ọlọ́run akọni èèyàn mo fi títóbi Ọlọ́run Ẹlẹ́dàá búra tó máa sọ wípé èèyàn láàánú àti pé kéèyàn sẹ́rí kéèyàn láwọ́ kéèyàn kọ́ ṣe nǹkan fún yẹn kó sì bójú pọ̀ mẹ́rin lónìí. olóyè lónìí. olóyè Sunday Igboho lónìí kéèyàn kọ́ náà kéèyàn sọ̀rọ̀ fún yẹn ẹ mọ̀ pé ẹlòmíín wà fẹ́ pé tó wá sọ̀rọ̀ pé yóò kún lọ́sọ̀tì. ṣùgbọ́n ohun tí èyí ó kàn ṣe oh God nítorí wípé ẹ̀dá tó bá ti wà tó bá ti ní ẹ̀mí ọmọ ẹnì kejì ó jẹ lógún ṣé bí gbogbo nǹkan ṣe ha ní orí burúkú mọ́ nìyẹn ṣùgbọ́n tó bá jẹ́ wípé olóyè Sunday Igboho bá wọ ọbẹ̀ mi ó lè sọ pé ọmọ kò tẹ̀síwájú mọ́ ó mọ̀ ṣùgbọ́n kò wọ́n ti hàn. ọ̀rọ̀ sá jábọ́ lẹ́nu ẹ lónìí. wọ́n ṣe gbọ́dọ̀ rí nìyẹn ẹ̀rọ wípé ọlọ́run ọ̀rọ̀ ẹ̀bùn tá a bá sì fi rán ní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni àǹdẹ́ ní ipò tó ní kálukú jókòó sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni ipò tó lọ́n tó Sunday sí lẹ́yìn abá ní kò ní rí ni ẹ̀mí ọ̀tọ̀ wọ́n bọ̀ torí Sunday kì í sọ níjàkújẹ lè tẹ̀lé lẹ́yìn ọlọ́mọ fọlọ́dúnra lè tẹ̀lé lẹ́yìn kó dàgbé ẹ̀dínwí kì í dálé èèyàn ṣùgbọ́n kò lórí pé bọ́yá kókó yàn pọ̀ ọlọ́gbọ́n kò lórí ẹ̀. àwọn inú àwọn tí ń kó káàkiri náà tó máa ń padà downgrade yẹ yóò sì ti forí ṣe yóò ti fọrùn ṣe fáwọn yẹn. ok bọ́yá ní ẹni dẹ́mẹ̀ta yìí ṣé bí mo ra mọ́tò fún ẹ̀mọ́ wa kan ní Mọ̀dákẹ́kẹ́ ní Kébé àbí bẹ́ẹ̀ kọ́ ok ẹ̀yẹ ń gbẹ́mọ̀ ní mọ́tò ó gbé fún yàn ó tún mọ̀ wípé ìlú tó ń ti jáde tó lọ́n ti gbọ́ngàn dìde tó sì tún jẹ́ wípé ó tó ní àná níbẹ̀ kò gbàgbé ìdìde kò sẹ́ńtọ́ lè tẹ̀lé olóyè Sunday Igboho láyé ọlọ́mọ tó fọ eléyìí tó láyé àtọ̀rọ̀ múra kì í ṣẹni tí wọ́n lè pìtàn rẹ̀ fún àwa ọmọ kékeré Mọ̀dákẹ́kẹ́ àgbà Mọ̀dákẹ́kẹ́ tó bá ní Sunday Igboho tó bá ní pé bóyá tó ṣe olè sọ pé kìnnìkan aṣọ pé kó jáde síta àwọn ìgbàgbé láàkọ́ takú sí ìgbàdà rẹ̀ iná fi dàbí wípé tí èèyàn bá ṣe ilé yìí ọmọ ròyìn tí Sunday olóyè ń tó ṣe sí Mọ̀dákẹ́kẹ́ làárọ̀ yìí. Kéde bò lè gbàgbé ẹ. Kéde àwọn ní wọn gbàgbé ẹ àbábá ò lè gbàgbé ẹ èdè ló ní mọ́tò fún yàn yóò sì gbàgbé ẹ láíláí kò lè possible èdè ló ní mọ́tò fún yàn yóò lè gbàgbé ẹ kò lè possible. Kò lè possible. Láíláí oníbi oore ni mọ́tò tí ìṣe mọ́tò àlòkù. Ilé ìyẹ̀wò gẹ́lẹ́ bí tó Sunday Igboho àwọn èèyàn wá ní Sunday Igboho ọlọ́dún ìyẹn ni. ẹyin kò sí wàhálà kàn jẹ́ kí ẹ̀rọ pẹ̀lú ẹ̀ bá fẹ́ gbá bọ̀ ó dìgbà tí ẹ̀ bá tó bọ́ sórí field ibẹ̀ yẹn láti wá mọ ọ̀lẹ ibẹ̀ yẹn láti wá mọ ẹni tó lè gbà bọ́ọ̀lù jù ẹni tó bá sapọ̀ lẹ́ni Sunday Igboho ó rí sọ ọ̀lẹ náà ní ẹyin ọ̀lẹ náà ní orí òǹtọ̀ ti dàrú òpònú ẹ̀dá ẹ̀ ń bá sapọ̀ lẹ́ni tó ní Sunday Igboho tó lọ lẹ́ni ayé rẹ̀ ti ta mo fi títí omi Ọlọ́run búra ní bàbá náà bàbá Yorùbá náà yìí fún kò mọ fojú rí ọ̀lẹ́ yẹn lè jáde kó ló fẹ́ gbàgbé ẹ̀mí là. Olóyè lè yẹri kó ló fẹ́ gbàgbé ẹ̀mí là. ẹni tó sọ pé ọ̀lẹ́ ni Sunday Igboho kó náà jáde ta ọlọ́run ní ìbá tiẹ̀ jẹ́. ẹnìkan tiẹ̀ ní kí Sunday wọ bọ́ọ̀sà kó náà wọ bọ́ọ̀sà káwọn ọjọ́ ìṣẹ́ mọ̀ síra wọn wò. kò sí wàhálà kò sí njẹ́ tó bá sábẹ̀ ṣe èmi mọ̀ pé wọn ò ní ṣe lẹ́yìn wọn kẹ́jà wọn náà láì lọ. títọ́ di Olódùmarè ẹmú ẹkì ẹran ní ọ̀rẹ́ wa ni olóyè Sunday Igboho náà ń pè náà fìdá wọn fẹẹ ṣòfò ni Olódùmarè kábíyèsí Olódùmarè lọ́ọ̀ì kan wà a máa ń pè ní Saidi Ire ó súnmọ́ Sunday Igboho dáadáa báyìí mo mọ̀ láìkí bọ̀bọ̀ yẹn náà
kò sọ̀rọ̀ Sunday Igboho níbi rí mo máa wọ program ẹ̀ mo máa fọ́lọ̀ kò sọ̀rọ̀ Sunday Igboho níbi mo wá jókòó mo ní ọjọ́ kan máa wà tí màá jókòó pẹ̀lú ìránṣẹ́ yìí torí wípé ó máa ń sọ̀rọ̀ tí máa ń dùn mọ́ nínú lórí ẹ̀ because àwọn ọmọdé kí àìfibi sólóore títóbi ọlọ́gbà ìfibi sólóore o wọ́n ní tẹ́lá ń sọ pé kí ló ṣe ń tọ́sẹ̀ náà ní jọ́n ìtọ́sẹ̀ náà ní jọ́n ẹni tó bá ti ẹ̀rọ ogun ọmọdé kí àti fẹ́ ọmọ ju ogun kọ́ńtì mi lọ iná mà jọmọkúà Olódùmarè ọlọ́mọdé arógun lórílẹ̀-èdè mọ́ arógun lórílẹ̀-èdè mọ́ ọlọ́pọ̀ ẹgbẹ́ lọ́wọ́ ọ̀tẹ́rù ìwọ̀n tí ó fi tẹ́lẹ̀ lọ́sẹ̀ kí ni ìlú ọmúláwọ̀ ẹja gbàgbé lórí ẹ̀ ọkùnrin ní Sunday Igboho. ẹnìkan wá ní bó ṣe wà yẹn pé ọlọ́pàá Bọ́lá Ìgè. ayé ń tàwọn ènìyàn dá Sunday Igboho lọ́wọ́ pa Bọ́lá Ìgè àwọn òpònú nígbà tó rí nǹkan kan sọ mọ́ irọ́ ìlara nìyẹn. ìlara ni. àpẹyà ìtàwé ń ṣe kó sì gbé báwọn làwọn lè ṣe báyìí. àkójọ àgbọn ṣe ń gbóríyìn fún kọjá oríyìn wọn náà ṣe ọ̀ṣiṣẹ́ débẹ̀ ni tí o bá ṣe débi pé ká máa gbóríyìn fún ta ló fẹ́ máa gbóríyìn fún. ṣùgbọ́n ẹ jẹ́rí wọ́n ní yìnyínyìnyín kẹ́ni sì mí ẹni yìí ṣiṣẹ́ débẹ̀ fún ó sì tún fọwọ́ gbójà pé àníyá ò ní í jẹ́lẹ̀ bàbá wọn ilé òsì kò ní í jẹ́lẹ̀ bàbá wa láyé ilé ò ní í jẹ́ wa. Nàìjíríà gbọ́dọ̀ bàjẹ́. ìran Yorùbá láíláí ìyọ̀ ní jẹ wá o. ẹ bá lówó òtẹ́rù ìwọ̀n tí ó fi tán olóyè Sunday Igboho is a strong man. ẹ já kó ń di ẹ. gbogbo àwọn tá à ń sọ yìí gbogbo àwọn kẹ́gbẹ́ tá à ń sọ yìí pátápátá nígbà ológun pátápátá kò sẹ́ni tó lè sọ̀rọ̀ Sunday ní kò gbà wọlé. tó bá sẹ́nu mi ní sẹ́wọ́n èmi ti nígbà oní ti ìjà lọ́sánà àtọlọ́kadà tí oní ti dọ́ọ̀bù nígbà náà sẹ́wọ́n ti gbọ́ láti pẹ́ Sunday pé nǹkan àwọn gbọ́wọ́ fún níbi tá kásá fi àpòmọ́ bẹ̀ yẹn láti pé owó iyebíye ṣùgbọ́n ní láìlọ́lọ́wọ́ lè dalẹ̀ ibi tó ti ń jẹ tó ti ń mu. ókè tó bá ṣẹlẹ̀ mí ní sọ́wọ́ wò ní lójúmọ́ àwọn míì tọ́lọ́ pé ti fẹ́ mú nǹkan míì mọ́ nílùú gbà náà tó bá wọn ti fi gbogbo nǹkan ológun yẹn tó ti fi ń dà lúrú tó ti fi ń dalẹ̀ tó ti fi ń ṣe kí làtúbọ̀ tán wọn ṣé wà láyé má báyìí. láíláí wọ́n ti lọ. àwa náà ṣe bí innocent ìgbà náà ni. kékeré gan ti lọ. pátápátá gbogbo àwọn kékeré nǹkan gbogbo wọn ti lọ náà òkè ìkàdí gbogbo àwọn yẹn ti lọ. nípa kíni nípa ìkíyèsára. kò sẹ́ńtò lè tẹ̀lé olóyè sẹ́ ọlọ́wọ́ jù ó pẹ́ lórí ilẹ̀. lágbára Olódùmarè àìmọ́ ní kúkú òsì náà ìdágbìrì ayé òní dà. torí wípé kò sí ní abẹ́ bó ti wulẹ̀ kórí ìjọ tí ọ̀tá bá sọ wípé àwọn mú yóò máa kù díẹ̀ ní torí pé kíkù díẹ̀ ní kù kí ìwẹ̀ tó fọ́n kíkù díẹ̀ ní kù kí ìyẹn yóò sùn pọ́ tó sùn kíkù díẹ̀ ní kù kẹ́yìn ò pẹ́ torí ẹ̀yìn òkú náà dàkàrà ẹ̀yìn òkú náà fọ́ gbàrà níkiri ọmọ onírúkọ kì í kú sórí ìkiri ìbọn bọ kọ́ kì í lọ sọ́gun àrìmọ́bọ̀ gbogbo ibi tí olóyè Sunday Igboho bá ti lọ èdè ló ní kò ń dé nígbà tiẹ̀ ọ̀nbọ̀ ń bọ̀ ló ní kò ń bọ̀ nígbà tiẹ̀ nígbà tó tàbá ń dènà bí ọ àwọn náà máa fi kú ṣèfàjẹ́.